Aki wa kaabo lekan si si ori eto yi e je ki agbadua Olorun agbaye agbeyega egba ope wa Olorun adupe lo yin fun ri ofe ta tun ni lati wa laarin alaye Oluwa agba ope wa o to akoko lati jo yi oro yin Oluwa ba wa soro e si wa leti koju omo ti wa Jesu Oluwa wa oruko mi ni Oluso Agutan Samson Ologunde ti ijo Christ Apostolic Church Majem Oluwa akori ti o tun gbeyewo lomi ona ni Olorun ti nje ireti fun alaini reti Olorun ti nje ireti fun alaini reti o mo wo ninu we Luke ori ikeje lati ese ikokanla se ese ikedogun o si se ni ijo keji o lo si ilu kan ti an pe ni nine awon pupo si apupo wa ninu awon me yin re se ba lo ati opo ijo eniyan bi o ti sunle ti ibodo ilu na si kiesi won gbe oku kan jade omo kan soso ti iya re bi o je opo opo ju eniyan ilu na si wa pelu re nigba ti Oluwa ri anu re se o si wi fun pe ma sokun mo o si wa o si fi owo to aga po si awon ti o ru si duro je o si wi pe omokunrin mo wi fun won dide eni ti a gbe oro yerewo loni ni opo ti awon eyan ma ma npe ni opo 9 opo yi je opo to ye pe omo kan soso lo bi orisi opo lo wa awon opo mi a lo mo to tun po de opo mi o tun lori ofe ati loko mi opo ile o lori ofe ati loko mi o ti dagba omo eyo kan lo si bi gbogbo n toko e fi le lo na sori omo yi be lo sa gbogbo agbara lati ri pe omo yi jeyan sugbon ta kiyesi ni pe omo yi ku ko si si ireti ati bimo mi fun ibanuje igbori okan re debi pe ngba tan fe lo sinku e on gangan fun ara re tele won pe mo fe mo bi te sinku omo yi si inu ekun ati ibanuje okan lo wa to be ti obirin yi da ni ilu gbogbo awon ara ilu lowo jopo seyin e lati tele lo sinku omo yi so ireti o si fun obirin mo sugbon be se njade ninu ilu o pade Jesu ati awon omo eyin re Jesu wo titi anu se o ni ah obirin yi kun fun ibinuje okan o si wi fun pe ko ma sokan mo gba to wo mo so ko mo obirin idakeje o fowo to aga po si be lo jinde be lo ma yaju o se fa le iya re lowo oni ko ma toju e opolopo eni tin gbo mi na loni lo wa ni ru ipo bayi a wa ni ipo ibanuje o wa wa ni ipo kan to wo pe se nkan yi o ti pin bi o wa ni ipo kan to wo pe se nkan yi o ti buru ja Olorun to se ti obirin yi le se ti e na ibi ni e to se gbodo kiyesi pe ireti wa fun ngba to ba ni Olorun mo se para re eni ti oba ti ku si ni nkan to le da ẹni tí ọba tí ikú sì ní nǹkan tó le jẹ èmi tiẹ̀ ti gbọ́ nípa ẹnìkan tó yẹ pé kò sí àkóso bàbá inú ásídẹ́ǹtì mọ́tò náà ti kú ṣùgbọ́n wà lára ẹni tó kọ́ ilé ibi tá à ń kó àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá sí tó sì wà lára àwọn tá a lè kà ní olówó lórílẹ̀‐èdè lónìí ọ̀pọ̀lọpọ̀ wa náà láwọ́ wà ní irú ipò báyìí ipò wo lòun wò bí ẹni pé ò sí retí mọ́ ipò wo lòun wò bí ẹni pé ṣé nǹkan yìí ò ti bàjẹ́ báyìí Ọlọ́run kọ́ sí ọ lónìí báyìí pé ìrètí sì wà fún ọ tẹ́bá kíyèsí obìnrin opó kan náà nínú bíbélì opó eléyìí níjà lọ́ba alálejò ọba alálejò ó fún pé fún mi ní nǹkan díẹ̀ tí mo lè mu fún mi lómi díẹ̀ mo fẹ́ mu mi obìnrin àwọn bí ṣe ń lọ bomi wá. kíyèsí obìnrin opó kan náà nínú bíbélì ẹni tí elijah bá lálejò bí elijah sí bá lálejò ó ní fún mi lómi díẹ̀ mu wọ́n bá ti fún mi lómi díẹ̀ bó ṣe lọ bomi wá elijah wá fún pé tó ń fi oúnjẹ díẹ̀ sí fún mi pẹ̀lú ó ní àwọn omi wọn ń dèmi gan ọjẹ àtọmọ mi ọjẹ ńlọkù kan tá à ń ṣètò kásìkò torí pé èèyàn mú ní ìlú náà elijah wá fún kọ́kọ́ ṣe tèmi náà ìrètí ò tí ì pè fún ọ bó ṣe ń lọ ṣe ti elijah wá bẹ́ẹ̀ ni elijah sọ fún pé kó lò bó òróró yẹn ò ní ṣòfò bẹ́ẹ̀ làpò yẹ fún yẹn ò ní gbẹ ó dẹ̀ rí bẹ́ẹ̀ títí tí ìyẹn fi tán nílẹ̀ obìnrin opó yìí ò rí ìdààmú ta ló wà nínú ipò àìríjẹ eléwo ló wà nínú ipò àìníṣẹ́ lọ́wọ́ eléwo ló wà nínú ipò àìrọ́mọbí tó ti ń ronú pé bọ́lá ikú lọ́kàn tó ti ń ronú pé ayé ti sú ọ Ọlọ́run kọ́ sí ọ lónìí pé ìrètí sì wà fún ọ nígbà tó bá ní Ọlọ́run ìrètí máa ń wà fún ẹnikẹ́ni tó bá ní Ọlọ́run láti borí ogun gbogbo tó bá dìde sí láti borí ìlàkọjá rẹ̀ tó bá dìde sí kí ló yẹ kó o ṣe lákòókò tó bá rò pé kò sí ìrètí mọ́ nọmba 1 mọ́ ronú àti para rẹ̀ nígbà tí o bá sí ìrètí mọ́ nínú àti para rẹ ìrètí sì ń bẹ fún ọ nígbà tó bá dúró tó sì wò pé àkò tí ì parí bàbá wa kan kọ ni pé ìrètí máa ń bẹ òòhò fún igi tí a gé lórí ìrètí máa ń bẹ òòhò fún igi tí a gé lulẹ̀ tó bá ti lè gbóòórùn omi yóò yọ jáde tí igi mú gbóta gé lórí bá sì tún ní ìrètí àti sọ padà
ireti nbe fun wo na mo para re bakan na nigba to ba ri pe o wa ni ipori ta pe ko si reti mo kini nkan to gbodo se ri pe ibasepo to wa laarin wa tolorun gunrege nigba ti ibasepo wa tolorun ba gunrege o le ba olorun soro yo de fi ireti ola fun o yo de fun ni idanloju pe o si ni ojo waju gidi yo fun ni ireti pe o si nlo bi giga yo fun ni ireti pe fokan re bale ibi tolorun fe mu ode yan gan o de be yo fun ni ireti pe ise n ton ropo ti tan yi ko ti tan fun e ki ese nigba ti awon mensheli de ti odo mara beli pe odo yan o si mu nitori pokoro won be si kun si mose sugbon mose be olorun tori pe ibasepo to wa laarin mose at olorun gunrege olorun fi igi kan oni ju sinu omi omi yen si didun beni kan ba nbe nbi to to n gbo mi lowo lowo nisin bayi o ki esi pe o ti wa ni ipo ko si reti mo je ki arin wa at olorun dara ko re ri pe olorun ni nkan tuntun da fun bakan na gbe igbese igbagbo kan loni nigba tori pe o ti ireti re ti fe kun gbe igbese igbagbo kan loni mo ma so fun awon eyan pe ko si ti eyan o le fi bere okowo mo ma so fun awon eyan pe ko si ti eyan o le se lati di ni nla nigba to ba kiyesi pe mo ti wu fun enikan pe ko gba 5000 naira to bere si ta create eyin to ti deyan nla loni so mo je ki ainireti yen ko mu o kuro ninu igbagbo gbe igbese igbagbo kan igbese igbagbo kan obirin opo yen tele won lo ni ensun bi ti ma sin ku yen si mo wo ye nbe pe to obirin opo yen o ba tele won lo o se se ki Jesu o mo kanu ko mo ri o si ku sugbo obirin igbese igbagbo pe e mo wule mi o ni so popo ensun bi tesin omo mi si emi na tele yin lo gbe igbese igbagbo kan loni bakan na sunkun jade fun iranlowo lodo olorun ati lodo awon ti eniyan to mo pole iranlowo obirin opo ninu bibeli na ninu first king chapter 4 lati ese akoko lo ke ba iran si olorun o ni oko re ti ori pe oko mi ti ku o se ri pe mo je gbese awon gbese de lati ku omo mi ohun kini ma se bayi o se ri pe iranse re beru olorun tori pe obirin sunkun lo ba iran si olorun bere pe kini to nile oni ororo die wa ta nile oni yun na to lo ya ikoko lowo awon aladugbo ko de ri pe o selekun mori atawon mare be si ta sinu e die die bi le pe awon ikoko yen kun ngba to kon pada lo baran si olorun pe mo ma ti se bayin ti mo ri ni oni lo ta ko si san gbese re oni le igbese ngba mi opolopo wa ni o kin gbe igbese nigba ti ababara wa ni ikorita inireti gbe igbese lati to iran si olorun gidi lo gbe igbese lati wa oju olorun gbe igbese lati gbadura o si ri pe o bo kuro ninu wahala ti o wa yen bakan na mo feti si awon ti mo kede eyan tabi awon ti fini seleya nigba ti en ba wa ninu ipo anireti ati re awon ni orisirisi onibisi ti an wa omo ti won ti fi seleya ti won de ti fi sesin mo wo ti awon eleya gba ti batilomi afoju gbo ko jesu nko da lo oni jesu omo dafidi saanu fun mi awon eyan wo pe panu emo awolowo nbembe gbogbo wa nbembe ko da wa lohun se won ni o wa da lohun so okunrin ton ki gbesi bẹẹni jesu tẹsẹ duro o si sisi ami ninu aye rẹ so tori naa mo wo ti awon elegan tabi eleya ni ikorita ti o ba wa bakan naa je aladua olorun yoo si ran o lowo yoo si dara fun wa e je ki a gbadura olorun agbaye adupe lowo yin egbon ope wa gbogbo eti ti n gbọ mi lọwọ lọwọ bayi ti wa ni ikorita inireti kan iranlọwọ ko dide fun yin oju oni ti yin aanu to yato ko fọhun fun yin orisun yin yen ko bẹẹ si sun omi pada oju osi ni ti yin agbadura fun ile iṣẹ nigbati lorukọ jesu ọna yin o ni daro e o si raanu gba jesu oluwa wa adupe lọwọ wa lẹẹkan si akiwa akiwa fun wiwo ti an wo wa bakan na dupe lowo oga ile ise nigbati e se loruko jesu yo dara fun yin bakan na ki abiodun philip eni ti o gbe wa sori eto nigbati loruko jesu e o tesi waju e o se ra anugba oruko mi ni olusagutan samson ologunde ti ijo christ apostolic church majem oluwa e se pupo god bless you.